Orúkọ mi ni Babatunde Usman ti gbogbo èèyàn mọ̀ sí Okele. Ipe kẹ ma wo Aisho TV. Ẹ ma wo. Má yí kó nbẹ̀. Tó bá yí kó nbẹ̀, o lè yí lọ síbòmíràn. You are the next person. Agbégbá mi ṣe wo. Àwọn òṣìṣẹ́ ilé rẹ̀ àdìmú, àṣìlè ògbò tuntun lánàá, lólógún ọdún òní. Ẹ ṣe é jò, bàbá Testa yóò fọdọ ṣe. Hi guys, hello my people, it's your boy Shey Ajo. Keep watching Aisho TV, okay? Aisho TV. Amọ wọn lúwa mi ò ṣe kò fi ẹnì kan o, inú ọlọ́run ọba kò lè yẹ ọgọ́gán. Hello my fellow Nigerians, my lovely people out there, how you guys doing? It's your boy Rashid Adarí Kúlégé Ṣáńkú Ẹ̀ṣàmọ̀. Mi sọ̀rọ̀ ju Aisho TV ni mo gbóhá fún yín, oníkẹ́ máa wo. Ẹ bá ti ń wá fídíò kan láì tẹ́rẹ̀ tó sọ ni. Aisho TV ló lè mọ fún yín. Don't touch that. Subscribe to the TV. Aisho TV. God bless. Ṣáfù. Hey!
Thank you.
I'm going to go to the hospital.
I'm going to go to the hospital.